David ọmọ Lágúnjú o. Àríjẹmọ́ gbàgbé ẹbí. Gbéra nílẹ̀ òdìdè bí abápẹ̀rẹ̀ akọni àfidà lálẹ́ gàrà. Ọmọ wọn ní ọ̀tàn ayé gbájú. Àkàndé Adé o. Ọmọ orí tẹ́. Ọmọ lumọ táàfin. Ọmọ pànájàre. Ọmọ àfàìsòlà. Ọmọ wọn nílò ọ̀rọ̀gún ọmọ ògbóyè. Ọmọ tó ọdẹ ẹgbẹ́ náà wojú eégún. Ọmọ tẹ́bíyà òní ní sọjọ́bí rẹ̀ òkú ọdún. ọba tó mo lé mi ò kéré ọba tó ó ṣọjọ́ bí o ọmọọba adé ẹni ìtàn David ọmọ Lágúnjú òní ló ṣọjọ́ ìbí rẹ̀ Elédùmarè ló bá ọ ṣe. Àkàndé Adé ọmọ wọn lọ́tàn ayé gbájú ọmọ àfòlé onílẹ̀ òbí. Mo ní kárí ọ̀ràn o mo bá Ìjẹ̀ṣà sọ̀rọ̀ mo mọ́rẹ́. kárí ọ̀ràn o mo bá Ìjẹ̀ṣà sọ̀rọ̀. Mẹ́rù ẹ̀wọ̀n o ọmọ òbòkun rẹ́mi. kárí ọ̀ràn o mo bá Ìjẹ̀ṣà sọ̀rọ̀. Àkàndé Adé ọmọ Ìjẹ̀ṣà jólóyè dùn wọn. ó jólóyè. Adé ẹnìtàn jólóyè dùn wọn. ó jólóyè. Ẹlẹ́yinjú àánú mi lẹ̀ ń wò ó gbogbo kò tán. Bàbá rẹ̀ ló bí ẹ. Bàbá rẹ̀ ló bí ẹ ìran ọ̀gẹ̀dẹ̀ lólòdò. bàbá rẹ̀ ló bí ẹ. Ẹja lónìí bú. bàbá rẹ̀ ló bí ẹ. Ìran kọ̀hún kan lólòdò. bàbá rẹ̀ ló bí ẹ. Bàbá rẹ̀ ló bí ẹ. bàbá rẹ̀ ló bí ẹ. ìran ọ̀gẹ̀dẹ̀ lólòdò. bàbá rẹ̀ ló bí ẹ. Ọmọ Nzike làlà o. Àfọwọ́ bí ẹni fún yẹn gan. Bàbá Yétúndé. Let me see you. Golololo, golololo, bùgá wọn. Ìrì ọlá ìwọ lọ́kàn. Òní ní sọjọ́bí rẹ̀. Golololo, golololo, bùgá wọn. Let me see you dey buga o. Golololo, golololo, bùgá wọn. Wọ́n pè é lórúkọ tí ń jẹ́ o. Ọmọ Bàdé ẹnìtàn David ọmọ Lágúnjú o. Ẹ̀kẹ́ àríjẹmọ́ gbàgbé ẹbí. Ọmọ Síkẹ̀lì Àlàwọ̀ Lágúnjú ni mò ń pè rí un. Bàbá ọlọ́mọ púpọ̀ wọ́n kú ọdún. Wọ́n kú ìyẹ̀dùn mo pọ́dún ayọ̀ ló mọ̀ ń bá wọn ṣe lágbára ọba dání wáyé. Wọ́n ti sọdún èyí náà orí adé mo súnmọ́ ọ lébè méje mo jìnnà sí ọ ní ebè mẹ́fà. Arábà fi lọ bá pa ọmọ Bàdé ẹnìtàn David o. Kàkà kí n rí òfin Àkàndé Adé. Màyáàdì mo bàtà rẹ ni. Mo pé ìdí mo wà nínú ilé màmá mi. Adéwàláx àti FMG Interiors UK. Wọ́n ládùúgbò gbéra nílẹ̀ òdìdè. Òní ní sọjọ́bí ọmọọba ẹnìtàn David Ọlágúnjú. Àgùntàn sọ̀lọ̀ ó nínú rẹ̀. Ọmọkùnrin wàyà gbàrà bí ẹni wáwẹ̀kùn lẹ̀. Àní ọmọ àdàgọ̀ jọgọ̀jọ̀ kú ọdún. Ó ti sọdún èyí náà pẹ́pẹ́ lòún ṣe nílé àárọ̀ àtẹ̀pẹ́lẹ́sẹ̀ ní tẹ̀nà. Mo ní ìwọ ọmọ bí àmọ́rí ọ̀wọ̀ bí ìran ni lágbára Ọlọ́run wọn bá. Ó wá ní fọdún èyí sáàsẹ mọ́. Ọmọ Ìsíkẹ̀lì Àlàwọ̀ Lágúnjú. Agbọmọlà ní ìlà ọ̀ràn gún ni bàbá tó bí ọlọ́mọ. Àríjẹmọ́ gbàgbé ọ̀rẹ́ ni wọ́n ń pe bàbá rẹ̀. Àkàndé Adé ọba ni bàbá rẹ̀ ọba. Bàbá rẹ̀ ọba ní ṣe. Ọba bá mi Délé Adé ní àríwá joyè. Ọwọ́ ọlọ́tàn tìlú ọ̀tàn ayé gbájú. Àkàndé Adé o. Bẹ́bí bàbá rẹ̀ lọ́ba àkọ́kọ́. Tó lo ẹ̀tàdínlógójì ọdún lórí àpèrè àwọn bàbá tó bí lọ́mọ. Ó kárẹ̀ láyé o. Ó ti wá sọdún èyí náà. Adé ẹnìtàn David wá ṣètẹ̀mí sí. Oníkú máa lójú. Wá dàgbà wá dògbò. Wọ́n wá tán bí jẹ́ àlọ́yè. Lágbára dání wáyé. Kùjẹ́kùjẹ́ báyìí ládìí ẹ̀ ń jẹ́. Wá fọwọ́ pawú. Wá fẹ̀rì kìjọ́bì. Ó kárẹ̀ láyé.
bàbá mọ̀rẹ́ ní kejì bàbá Yétúndé bí ní ń kó bẹ̀rẹ̀ fún un kò wá sí bá ọba ti pẹ́ ní ilé ayé tó. Àkàndé Adé ó ní mọ̀bòjì ọmú aláṣẹ àtolùdarí Rainbow Outreach and Health Care ní gbogbo UK ilé-iṣẹ́ tó sára ọ̀tọ̀ ní gbogbo London, Cambridge, Northallerton, York, Manchester, Birmingham, Darlington. Lágbára Olódùmarè iṣẹ́ rẹ̀ ò nídìí ṣe mọ́ lọ́wọ́ gbogbo tó ń dán nínú ọ̀rọ̀ rẹ̀ kò nídìí bàjẹ́ lágbára Ọlọ́run wọn bá. Ó wá dílé àwọn bàbá rẹ̀. Adé ní ìtàn David Ọlágúnjú o. Mo lọ́dọ̀ tán ayégbájú nílùú àwọn bàbá rẹ̀. Ọmọ orí ìtẹ́, ọmọ Lumọ́tàfin, ọmọ pa ànájà rẹ̀, ọmọ fa ìṣòlà. Àkàndé Adé mọ̀ gbóríkì àwọn bàbá rẹ̀. Ọmọ kúrúmù, ọmọ gbẹdẹmù, ọmọ jímọ̀dàbọ̀ gúdúgúdú ní ṣíṣe. Ọmọ kú bàbá yẹyẹ, ọmọ ẹkùn, ọmọ ẹbọ́sọ̀. Adé nìkan David máa ń gbóhùn ẹnu mi dáadáa. Ọmọ ẹni àárín òókò lọ́nà. Ọmọ ojúmọ́ kan ògùn kan bí wọ́n ti pèrè àwọn bàbá rẹ̀. Àkàndé máa ń gbóhùn ẹnu mi. Ọmọ àjàgà jígì oògùn. Ọmọ ọ̀tàn àfòlé onílẹ̀ obì. Etí ọ̀tán mọ òkun. Ọmọ ọ̀nà yẹ́yẹ̀yẹ́ etí ìta àgbágbá. Torí tagbá ọ̀tún ẹ̀ tọkọ ẹmu ní máa ń ṣe. Kò sí ẹni tó gbọ̀rọ̀. Tọ̀ọ́kán ló lọ sí ìgbàjẹ́ rẹ nílé bàbá rẹ̀. Àkàndé Adé o. Èyí tá a gbọ́ so tó pọ̀ tí o so. Èyí tá a ní ó lù tó pọ̀ tí o lù. Mo pé mọ́rò jẹ̀sọ̀ òṣèré onílẹ̀ obì. Atẹnigbó lánìyí. Ọmọ atẹnigbó owó gbógun. Gbọ̀lẹ̀lẹ̀ lóró ẹlẹ́fọ̀n. Ọmọ èrè ọ̀la. Ọmọ olùsùn lẹ́jẹ̀. Ọmọ tìbí rẹ sọmọ. Àkàndé máa ń gbókè àwọn bàbá rẹ̀. Ọmọ wo ojú yẹyẹ ìjẹ̀sàmọ́dù ọ̀pànàdà. Ìgbà tí ń lẹ́ni. Ọmọ lẹ́ni ẹlẹ́wẹ̀lẹ́. Ọ̀pọ̀pọ̀ nǹkan aṣọ bàbá rẹ̀ lóde gbájọ ni. Adé àní ìtàn o. Ọ̀gọ̀dọ̀ tẹ̀mí tẹ̀yìn ìjẹ̀sà. Èyí tó wù bàbá rẹ̀ ní sánmọ́ bàràdì. Aró ń jó sẹsẹrẹ fún dúdú olóye. Wọn kì í jó lóye dùn ràn bàbá rẹ̀. Yùngbàyùngbà lóró ẹlẹ́fọ̀n. Ọmọ eléwé kan la kí já seré. Àkàndé Adé o. Nítorí bá a já kẹgbàá kan. Bá a já méjì ẹgbàá méjì. Bá a já mẹ́ta ẹgbàá mẹ́ta. Bá a já mẹ́rin ẹgbàá mẹ́rin. Bá a já márùn ẹgbàá márùn. Bá a já mẹ́fà ẹgbàá mẹ́fà. Bá a já méje ẹgbàá méje. Bá a já mẹ́jọ ẹgbàá mẹ́jọ. Bá a já mẹ́sàn ẹgbàá mẹ́sàn. Ìwọ̀fà tó já mẹ́wàá ló dẹrú ọlágbé. Ilé ọmọ àríwá àjọyè. Adé ní ìtàn. David Ọlágúnjú ọwọ́ di ilé màmá rẹ̀. Ó di ilé Adé pàtẹ àkànkẹ́. Ó dàgbọ́lé àríyọ̀ wọn yè. Ní ìlànà ọgbọ́n ọmọ gbóyè kọ́lá. Ọmọ lóde agbénáwó ojú ẹ̀gbọ́n. Ọmọ tẹ́bíyà ìlànà ìwọ̀n ọmọ gbóyè kọ́lá. Alára ti pẹ́ lórí oyè ó dà jẹ́. Agbolú ajé pẹ́ lórí ọba ó dá sí wọn. Ìlà ọmọ sẹ́kùnsẹ́kùn. Alára ọmọ wùsọ̀wùsọ̀. Ọjọ́ ọ̀rọ̀gún ti pẹ́ lórí oyè. Ìní bàbá lára ti jáwọ́ nínú aṣọ ilé ọmọ ògbìn ìgògbìnlá ọmọ ògbìnlá gbìngùn ìlà sunlókun òkun mi dùgbẹ̀dùgbẹ̀ lókè àjà wọn ní ẹja fi láti yan káfọ́ ògùn wọ ọmọ ládàgbà nílé mọ́mọ́ tó bí ọlọ́mọ ewúrẹ́ lánìjẹ lẹ́sẹ̀ gbàgede àgùntàn lánìjẹ lẹ́sẹ̀ yàrá àkùkọ gàgà ó ti jíkọ́ lálẹ́dẹ̀ láńjọ́sí tẹ̀wẹ́tẹ̀wẹ́ mọ̀yànkọ́ ni mọ̀yànkọ́ ni mọ̀yànkọ́ ìhòòhò mọ́ lọ ẹ̀yìn àkàrà